wole won lowo lowo eko lowo akara now awon ti Mr Gbenro je lowo awon ni won competition ti won arrest Mr Gbenro clarity demi wa make niyan ko ni nkan kan se pelu ojajade second kabiyesi Igbene bi ati akun olewa lowo orinkile omi titi baba wa oni adeyeye eni tan ogun osi bi ti kaluku lomo bi ti o jeyan de ko to gbagbe nkan kan sibe so ki olori Naomi ati simi simi loluwa ki won simi am blackmail apere odua tori po lewu fun won ikilo lasan le mi akanda wa se o mo de wa safo mo keyin eyan mo nkan tin sele because mo gbongba ti olori Naomi e je ka mo pe nkan si pe won lolori olori ana olori na ni because tade ni ka wo si wa lodo won ti won se interview pelu BBC ibe ni won ti won lament pe won which aunt awon ni so and again won intimidate egbon won latari tawon oku opapo mo yawo oku ore te yawo resource ko farajora ko farape ranbi kankan ki se police station lefe ni won ti mo ki se police station lefe ni won ti mo Gbenro orileti awon to rojo e won rojo mo oni nti mama yen so ni pe ka lo nlori ofe ati ri oni won alafani ati salaye fun won dele dele which means Mr Gbenro ngbowo lo baba ko sanwo fa won eyan to ye ko sanwo fun beere to ye ka beere lo wa ara wa o na ni we pe kini omokunrin fowo se nto han o na ni we pe enu ti fe oju ti jin nigba ti won gbe contract egbelegbe million naira fun igba ti won gba lowo e awo kaju olumo o resort si ka gba lowo mo ri ka gba lowo gbada so ko si bi kankan to ti fara pe oni tabi ki so ni nbe nto han to daju ni wi pe nti Gbenro je loyo Gbenro nto gbe mi wa si ayinrin e wo pe lori adaada se ma binu pe network yo fun alanfani lati soro lataro e ma binu e ma binu e ma binu e ma binu so lori oro ti ede Yoruba eyin te fe ka awon moyin oko ede Yoruba to yaranti abere pelu ogo Olorun ni opin ose yi lati won ni ojo meji laarin ose ni okuse that's Friday Saturday or Saturday and Sunday tori pe awon risti mi re moniki mo wa bi ise ni ri moniki ya risti mi se plane yan o to bi jowo mi lo bayi owo mi re o mi te mo bi o ma show ninu video.